Ẹ kú déédéé wòyí o, gbogbo ibikíbi tí ẹ bá ti ń wò wá. Orúkọ mi ni Núrénì Àsàmú ọmọ Rẹ̀mí. Atọ́nà Yorùbá tá a fẹ́ mú wá lónìí, àkànlò èdè ni o. Tí Yorùbá bá sọ pé má gbé àrò rẹ síwájú ilé, kí ni à ń pè láàrò? Ní tá à ń pè ní àrò ni ibi tí a fi ń dáná. Bóyá o fẹ́ sebẹ̀ ni o, o fẹ́ rọ àmàlà ni o, ibi tí à ń gbélé tá a fi ń dáná yẹn ni à ń pè ní àrò. Lọ gbé sẹ́yìn kùlé ilé. Tí à ń sọ fún ọ ni pé iṣu ẹni bá ta, àáfọ̀ bò ní. Nítorí pé ìwọ tó lọ sóde, tó náwó bí ẹlẹ́dà lágbo, tó ti gbàgbé pé gbogbo ayé ní ń wọ̀. Gbogbo nǹkan ìgbésí ayé rẹ tó bá ní má máa pariwo fún gbogbo ayé pé ntọ́ jẹ́ ni tọ́ jẹ́ rè. Jẹ́ wọ́n bọ́ délé wọn tó máa tọ́ jẹ́. A kì í pariwo ara rẹ ní síta. Nítorí tó bá pariwo ara rẹ síta, ó léwu. Wọ́n lọ fọ́ ara rẹ sẹ́ra rẹ o. Bó lè bá lé ọ délé, pàbìràbìrà nígbà tí pé òde patí tó ń fa owó ẹlẹ́dà. Tó wá délé tí ẹni lè tẹ̀lé wálé, ìwọ lọ pariwo ara rẹ síta nítorí pé o ti gbárù rẹ síwájú ìta o. Pé èèyàn sọ ayé ṣe ni, pẹ̀lẹ́pẹ̀lẹ́ la fi láyé.